Akẹ́wì ògo Olódùmarè ń wòyìn bàbá tó dá mi sáyé. Bó bá kéèmí kan lẹ́nu mi wọ́n á fi koríkì Ọlọ́run ọba. Bíbìnbí la bọ́mọ sílé ayé, àṣẹ tí ń bẹ lórí ahọ́n tọmọ ìmọ̀rọ̀ sọ kò sẹ́ni tó yẹ. Afọ̀rọ̀ sọmọ ìrìnsẹ̀ lẹ́nu Ọlọ́run ẹ̀yin gangan lọ̀rọ̀. Àṣírí tí ń bẹ láàrin wáyé òun ìpadà sọ́run ni. Ọba dàgbà dògbò onípò tí ó lè papòdà. Ọ̀dásọ ọba tó dásọ fẹ́ranko, ó dásọ fẹ́yẹ, ó dásọ fẹ́wéko. Kábíyèsí o, àbàṣírí ẹni bẹ níwò o. Ìrànlọ́wọ́ aláìlẹ́ nìkan, ìrànlọ́wọ́ aláìlẹ́ níyàn. Owó mẹ́rú jáde kúrò láàrin àwọn ẹrú, ó fẹ́rú jókòó pẹ̀lú àwọn màáládé. Ẹrù jẹjẹjẹjẹjẹ tí ṣe jẹjẹjẹ mú gbogbo ọ̀tá lẹ́rú o. Onílé káyàkáyò onílé ká jẹun. Bàbá mi ẹrù jẹjẹ létí òkun pupa.